yín ló jẹ́ ká máa fi wò ó pé under the tone of political whatever ní gbogbo ọ̀rọ̀ tán sọ but nǹkan tí mo fẹ́ ká ṣe ni pé let us thoroughly analyse ṣé ọ̀rọ̀ tí Ọ̀nàyékan sọ ó rí bẹ́ẹ̀ sorry o Bishop Ọ̀nàyékan ọ̀rọ̀ tí Bishop Ọ̀nàyékan sọ ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ ṣé situation rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ then number 2 mi tí ìríbi tí bàbá Tinubu gan ti jáde tá ti sọ̀rọ̀ jáde pé àwọn òdẹ̀ lákìn tó Ọ̀nàyékan sọ he is a politician of the deepest dive téèyàn bá ń báyà sọ̀rọ̀ wá píìkì tiẹ̀ ìtẹ́ ẹ̀fẹ́ ló ń bẹ̀ then the next one ètò ẹ̀bá fẹ́ you throw it away so if at the end of the day wọ́n bá discover pé nǹkan tán sọ that they work on that kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèyàn mọ̀ fún yẹn reply lóòótọ́ omi wà tó pé ẹ̀ ṣiṣẹ́ lé lórí láti lè actualize nǹkan tára ló ń béèrè fún. Okay. This is a very sensitive topic. Àwọn èèyàn ò bù mí díẹ̀ láàárọ̀ yìí torí mo tún fẹ́ sòótọ́. Ṣẹ́rí àti mọ́dù religion mọ́ politics. Democracy is the government of the people by the people for the people. Kò síbi tí wọ́n ti mention God ń bẹ̀. It is the people that decide their future. But taba sort of people have different classification. Our bishop yìí pátápátá they represent people too. I want you to follow me. Okay. Because they have their like Anglican is wọ́n máa ṣe synod wọ́n máa ṣe gbogbo ẹ̀ wọ́n máa ní addendum wọ́n máa ní resolution that máa pass forward and they have ways of passing it forward. Okay. Our bishop náà ní tiwọn the Catholics through their bishops. But they represent some people. Probably the agitation of their people, probably àwọn èèyàn wá popularize o, probably these are the feelings they get from their theory conferences ni wọ́n wá reach a kind of an addendum. So they can present their addendum, but how will they present it? Which manner of way would they present it? But they represent the people, so they are part of the democracy too. Now, our states tí religion guide ṣe ń gbọ́ mi only the kind of system of government only theocracy a theocratic system of government theocracy ni which is the government of God the government of the priest or the government of God by God and through God. Tẹ́bá wo the Iran Islamic State of Iran gbogbo tán lò tí kọ́mọ yìí ń lò ń bẹ̀ ó ní pé nítorí ti gbọ́ látọ̀dọ̀ lọ́hùn ọ̀nà fi ń rule theocracy nìyẹn ìpè báyìí ni the Vatican láyé ẹjọ́ tí Pope wà theocracy ni tán sì wà ń bẹ̀ nítorí fi ń rọ̀nù Vatican ṣé gbọ́ theocracy ni látọ̀dọ̀ Ọlọ́run ni nítorí Ọlọ́run wíre o. But when it comes to democracy, it is the people that roots democracy. Even that's why man sọ fáwọn pastor àti imam ẹ ṣọ́ra fún politics àtàwọn ọba ẹ ṣọ́ra fún politics because the moment you are politically inclined ṣé n gbọ́ tí mo sọ yóò wọ yín lẹ́njọ́ kan even when you are saying the truth the bitter truth people may not take you serious because you are immersed in politics. Now let me now go to the subject matter. Mo wo TV kan lánàá mo rí Amechi tó sọ pé gbogbo Christian ní Tinubu ló ń bá wí kí ló dé tẹ́ fẹ́ bọ́ Nàìjíríà down. Tinubu did not insult Christians. Don't burn this country down. They are not using this as an instrument. Nígbà tó sọ wọ́n wà fún politics o àwọn Catholic we are 35 million. Why quoting numbers when you are not talking about politics? Táwọn tí Catholic bá vote against ìkíníkà tí Christian bá vote you are now dividing this country because of an issue that happened that need to be resolved. So they want to burn the country down. And that was what. And when the other person knows Wike talk, Wike is they are not representing the Christians. Because by the time you put everything together, like Christian and Bawi, you are dividing this country on religious basis. Now, what happened? On 9 year Bishop, one of our president, I listened to everything that was said. And the president stood and listened very well. And but to respond, let me tell you some of the things he responded to. Okay.
tí Amechi ní wọ́n insult ọ̀nà Adenike, nobody the president did not insult them, but instead they insulted the president, and I will tell you how they insulted the president. Okay. Not because of the advice, but because of the consequences of the advice. Nígbà tí wọ́n dórí radio television tẹ́ ẹ sọ pé president kò believe nǹkan tẹ́ ẹ sọ pé ó believe àwọn èèyàn ẹ̀ tán parọ́ fún, which means you are telling us our president is naive. It's insulting. And to give opinion, you give your opinion and expect the president to work on what you say. Even President Wabere he defend these certain things. You go, schools technically return back to the owners. Ẹni ká dá àwọn school padà fáwọn owners. So Catholic wọ́n ní schools gan. Ṣé n gbọ́? Ó dẹ̀ sọ ní òun ò sí nígbọ́nu ẹni tó lè dá school padà. Àwọn governor gbà tó ń jẹ́ governor Lagos State òun dá àwọn school padà fáwọn tó ní ẹ lọ bá àwọn governors yìí. Láwọn ìpínlẹ̀ yín àwọn náà lè wọ nínú òye wọn tó bá fẹ́ dá padà àwọn náà lè dá school padà. Ṣé tó bá sọ̀rọ̀ kan dá school padà sí you know what it means. Ẹ máa tó fẹ́ dálẹ̀. Now number 2 òní wípé ẹ sọ pé ìlú òda ó dẹ̀ sọ pé àwọn ṣe reforms báyìí àwọn ṣe even though it may be hard báyìí ni it is true things are difficult, it is true things are not working well, but we have a means of communication that will be acceptable. Are you getting what I'm saying? If you tell your child at home pé kí ló máa ń ṣe owó tó kàn báyìí gbogbo tó ṣe yóò tẹ rí kankan tó dánú gbogbo tó ṣe ọmọ yẹn wò pé dáàdi ṣé òun ò ṣe nǹkan tó dáa rí ni. The president told them pé ṣé ẹ̀rí nǹkan kan tó dánú gbogbo tí mo ṣe pé wọ́n ní net fund gan kò dáa. So when you go to somebody tí máa fẹ́ mú yín ní tí máa kọ́kọ́ ṣe if you notice me very well I will first talk about some of the things you have done. Pé a rí pé ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n gbà tẹ́ ṣe o kò achieve purpose tó fẹ́ achieve afẹ́kẹ́ bá wa tún wò kó lè achieve tó ló ní àwọn èèyàn lára tax reform yìí tẹ́ ṣe lóòótọ́ n tó dáa ni o bí èyí tí ń bó lórí sọ̀rọ̀ nìyẹn o frank talk náà pé pàápàá lóòótọ́ n tó dáa ni o ṣùgbọ́n kò tí ì ṣèṣore fún àwọn èèyàn so irú yẹn ní ìsìn ó dẹ̀ ní àwọn èèyàn lára afẹ́kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe subsidy tẹ́ remove it was subsidy tó wà welcome but the way tẹ́ fi process subsidy yìí ó ti múnira báwọn èèyàn tó dẹ̀ ti kó poverty ràn wá ọ̀nà wo ni ẹ fẹ́ gbègbàsà tí ẹ fi rí i pé yóò wá bẹ̀rẹ̀ sí sọ́nà tó fẹ́ gbègbà fún yín. But when you come and condemn everything he has tó dẹ̀ ti ní something at the back tó ẹ pé any precedence ni pé in 2023 some of you gathered and said you are supporting Obi and you are now coming now another election tó ti wọlé tẹ́tí wọ́n sọ fún pé kò mọ tó ń ṣe reactions will come. ẹ jẹ́ fọ̀rọ̀ wa wò I'm not being partial this morning and I'm not saying what Adenike Ishola is wrong. Are you get what I'm saying? What I'm saying is this ni pé there's action and reaction o àwọn action mi dey man elicit responses but I did not see Tinubu insulting Adenike at all in all their discussion. Cause insult now for Amechi to come and say they are insulting Christians. They are not insulting Christians. Ẹ má burn Nigeria down. Don't burn this country down. They are not insulting Christians. Issues na gbé wá ní kí ẹ wò kéde wo responses. I know Buhala went on here. Bulldog president ni Buhala. He went on here to tell somebody's bulldog is somebody that fights on your behalf. So he went a spokesperson. Let me pay you a spokesperson. He went a spokesperson. He went and said some few things where Adenike has no right to go on. Omi ìpò ti plant ẹlẹ́ ìwọ tó bá president sọ̀rọ̀ nísìn tó gborí rédíò tó gborí tẹlifíṣàn lọ omi ìpò ti sọ fún àwọn tẹlifíṣàn yẹn wípé ẹ má wọlé tí má ti kúrò bẹ́ẹ̀ lọ́dọ̀ president mo ń bọ̀ lọ́dọ̀ yín. That is what it means. You left the president in the evening and you appear on a television station that same evening. Àjẹkílẹ̀ náà ọmọ kúrò ní. You spoke with me now the next thing is to go here. No let's look at it very well and ẹmẹ́jà bọ́ọ̀nù country down àwọn Christian àti Muslim wọ́n jọ ń ṣe pọ̀ country yìí àwọn fanatics náà ló break wọn o àwọn náà sọ di ọ̀yà kẹ́míkálùkù mọ́ kó mọ́ dọ́mù yẹn gbé we don't want to go into that again. The likes of Amechi must keep quiet in the way he spoke yesterday. Hey, they insulted Christians, they insulted all the Christians. Who insulted Christians? Did the president insult Christians? Are you getting what I'm saying? So that's my own take.
democracy we are not running theocracy tàbí ọlọ́run sọ ẹ wo gbọ́dọ̀ tó sọ pé Tinubu ò ní wọlé ní last election mo máa pásítọ̀ sàpọ̀ bíi tọ́ni tí Tinubu bá wọlé báyìí kẹ́tẹ̀ nìkan gé lẹ́sẹ̀ ìgbà tí Tinubu bá wọlé báyìí pé òun ò ní ṣiṣẹ́ ìrẹsẹ̀ mọ́ àwọn ará ṣọ́ọ̀ṣì ò lè kó bẹ́ẹ̀ lóye o ó sì wà bẹ́ẹ̀ o and that's why we have to be careful about the word God. ní Bible gan nígbà táwọn prophets reign ọlọ́run sọ fún Samuel pé Samuel ọ̀bọ̀lọ́run pé àwọn èèyàn yìí wọ́n mọ̀ fẹ́ kọ́ wọn lọ́run wọ́n mọ̀ ní àwọn fẹ́ gbọ́ba wọ́n fẹ́ lọ fún monarchy gbà yẹn abala àwọn máa fẹ́ bí àwọn olú yòókù ọlọ́run sọ fún kí wọ́n ní problem ẹ̀ make them a king and tell them what the king will stand for ohun èèyàn lòun ọlọ́run. So there's a difference between theocracy and democracy. And we should not put religion to destroy this country. So you understand? Then our leaders were now. No matter who comes to you, ẹ mọ báwọn bulldog yín sọ̀rọ̀. Honourable Speaker, bulldog. No, they are bulldogs. When somebody will come out at you. Mama, ìwọ wọn lé mi lálẹ́. Kílódé. Mo ní àwọn ajá tó ya hàn náà. Wọ́n ti wúúú ni wọ́n defend mi ni. Èèyàn yàtọ̀ sí ayé. Tó ṣe ẹni ẹ̀. You see there is something we call metaphor in literature. Metaphor is an indirect comparison while simile is a direct comparison. Okay. Are you getting? So when I use metaphor to speak, I'm speaking metaphorically. Okay. Mo lè sọ pé tí máa ní Fẹ́mi ó dàbí èédú. So you understand? Àwọn Fẹ́mi dúdú bí èédú. So that is simile. It's a direct comparison. Tí máa ní èédú ni Fẹ́mi. Mo ti inscribe orúkọ yẹn lé lórí. That's a metaphor. It's an indirect comparison of Femi's colour in association relation to èédú. Are you getting what I'm saying? So I'm speaking metaphorically. Literature students will listen to what I'm saying. Are you getting what I'm saying now? I'm not using irony now. Making my opposite or being inundated by using some figure of speech. Tí ó wà obscure. So you understand? I'm not speaking with ambiguity. I'm speaking directly on issues related to the subject matter. Okay. So anybody can be my family lady bulldog mi lára kẹ́nìkan sọ̀rọ̀ níbẹ̀ kọ́dẹ̀ sọ pé what do you mean? In that hand, I'm not saying it's a bulldog, but I'm saying it's act of defending me to the bullish attitude of a bulldog. Okay. Ṣé rí ibi tọ́rọ̀ ti bàjẹ́ everything started before 1648. In 1648 wọ́n ní kàn jẹ́ kan differentiate láàrin state àti church torí tẹ́lẹ̀ àti church àti state gbogbo ọjọ́ ń ṣe pọ̀ láfi sọ̀rọ̀ nípa theocracy ṣùgbọ́n gbà tó di 1648 wọ́n draw Westphalian Treaty wọ́n dẹ̀ separate church kó lára state ló fi dàbí ẹni pé ní àwọn tí wọ́n mú kúrò church wọ́n dá dúró èyí ló fa ọ̀rọ̀ issue ọ̀rọ̀ gbogbo lọ Vatican wọ́n dá dúró lọ́tọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀. But the point is this níwọ̀n gbà tí wọ́n wá bá inú mi dùn pé mi gbọ́ nǹkan kan tó sọ pé President Tinubu sọ jáde ó yá against ọ̀nà ayé kan ibi tẹ́tì rí pé olóṣèlú àkìtàn ni wọ́n di mú ó dàbí àwa tá a wà ń bì a lot of people will bully you some will appreciate you lóòótọ́ àwọn nǹkan mi wà tó pé ó máa ń ṣèyàn mo ti wà ń bèrè jẹ́ nìkan fi mọ́tò bù mí lórí bí ó ta mí lára bọ̀ mo dákẹ́ mo kàn sọ fún un pé watch out ṣe understand irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ ẹlòmíì ó sọ̀rọ̀ síyàn ẹlòmíì ó dẹ̀ appreciate ṣùgbọ́n tẹ bá rí olóṣèlú of the deepest die nǹkan táwọn máa ṣe ni pé wọ́n á consume nǹkan tẹ́ ẹ ṣe in fact the way forward in life is when people accuse you whether ó wrong or right o now you have the onus of responsibility of taking your pen then you write it down níbo ni mo ti ṣe mistake níbo làwọn nǹkan jẹ́ kí n tún ṣe nínú ọ̀rọ̀ tẹ́ni sọ àwọn wo ló dé òótọ́ àwọn wo ló ṣe pé n tó sọ pé mo ṣe mí ṣe I got a fast of experience so pé even gbà táwọn yẹn bá parọ́ mọ́ you understand olódodo ni ọ you are blessed are you. ẹni mo fi sọ fún ilé ẹ̀kọ́ yìí pé tí ìbá ṣe pé gbogbo ẹ ti di woro sí woro ìránṣẹ́ ọlọ́yìn lọ wọ́n ń dìde lọ bá láṣẹ you will meet them where they are so comfortable where they are ẹ̀yin lẹ́wàá bá wọn except God gave them instruction yín ló farú ọ̀rọ̀ prophecy pé Tinubu ò ní wọlé kíní kan wọ́n tí kálukú kan ṣáà jókòó lẹ́gbẹ̀ẹ́ lé tán sọ nǹkan tán máa sọ jáde
bọ́ tó bá ṣe pé ọ̀rọ̀ tọ́nà ayé kan sọ ìtẹ́mi kan fẹ́ kan ṣe ni pé ìgbà mi wà àwọn agbọ̀nràndó ló mọ ń dọ̀rọ̀ rú o ẹni tẹ́ lọ bá gan tẹ́ sọ̀rọ̀ fún ó lè mọ dọ̀rọ̀ rú èmi kan assume wípé I know Mr. President will work on every statement or expression be made by ọ̀nà ayé kan pé okay this is it nǹkan mọ̀ pé wọ́n ṣiṣẹ́ lé lórí wọ́n kíyèsí àwọn ibi tó yẹ kán kíyèsí àwọn ibi tó bá pé kó bá dà pé àwọn wọ́n mọ̀ pé àwọn right ń bẹ̀ wọ́n á wo bẹ̀ lọ but àwọn bulldog yìí ló ṣe pé because of what they are going to eat they will not be able to simplify the little expressions being made by an individual. the cause problem. nítorí pé ẹ fẹ́ jẹun ok mo condemn ọ̀rọ̀ tí Rotimi Amechi sọ yìí pé Christian ló ń bá wí though angle tó ti wò ó dáa tíntín bọ̀ kó dáa kó sọ jáde there are a lot of expressions tẹ́ fẹ́ sọ ẹ pé ń bì tá a máa ṣètò lọ àwọn kìíní ikọ̀ ẹ̀kẹ́ yẹn gbé jáde àwọn kẹ́kọ̀ọ́ àti ẹ̀yìn ó ṣe mọ́nú tẹ́ bá sọ pé bọ́rọ̀ ṣe ń bọ̀ ìtàn mí pẹ̀lú pé Christian ní báyìí pé because of the office àwọn tó wà tán lọ síbẹ̀ you understand torí ọ́fíìsì ibi tán wà they believe they are representing the Christendom and therefore when you insult the elders in the church it's an insult to everybody but kò yẹ kán wo bẹ́ẹ̀ reason ni o ní Nàìjíríà ó ṣe lú ó dangerous ọ̀rọ̀ religion ó dangerous therefore àwọn nǹkan kan àti pé ní gẹ́gẹ́ bí elder statesman ẹ ní sọ nǹkan kan lé lórí ẹ ṣe bí ẹ ń pẹ́ ẹ rí ẹ wàá gbé mi òye làgbà máa ń wò ṣe understand ibi tó ń ṣe then the same Wike tó náà sọ̀rọ̀ jáde kì í ṣe gbogbo especially tẹ́ bá ti wà láwọn ọ́fíìsì kan kì í ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́yìn ó sọ jáde ibù kó dùn yín kó ká yín lára àwọn kan wà téyìn ó gbé mi then nínú ọ́fíìsì táwọn àwọn kan náà àtàkì ẹni tó ní nǹkan tó bá sọ̀rọ̀ gan ẹ mọ̀ bóyá ó ti ń ṣiṣẹ́ lé lórí but torí pé you want to be in the good book either by hook or by crook in ló farú ọ̀rọ̀ tán sọ. Let me state this categorically if I were to be the leader tí mo bá sọ táwọn kan bá speak on my behalf tí mo dẹ̀ pé kò dáa I will tell them to go and apologize. Are you get what I'm saying now? I will tell them or else you lose your office. I will tell them how can you misrepresent me? If you misrepresent me omi pe mi gangan ni mo rán ẹ níṣẹ́ tó lọ jẹ́ because you are my spokesperson and as a spokesperson if you say what is wrong that you are not sent but you think baba ẹ omi pe mi mo rán wọn nìyẹn oh get me Fẹ́mi that's one. Number two some people are saying pé ṣé bí mo máa sọ pé kán dá school padà mi tí sọ pé kán dá school padà rí fún the owners but I would love. no èmi fẹ́ kán dá padà ọmọ àgbọ̀ Fẹ́mi mi tí ẹ bá sọ pé ẹ dá school padà but deep down in me ẹ já wo status education. When these people are managing Loyola, when they are managing St. Teresa's, when they are managing St. Patrick, when they were managing, I was state of St. Patrick, I was state of Loyola today, if not because of our whole students. Look at what the government has turned the school to. More they discriminate láti gba àwọn ẹ̀kọ́ ṣe pé wọ́n ní wọn gba Muslim, wọn gba kìnìkan. When I was in school, ṣé n gbọ́ tí mo sọ, most of our town funding scholarship are even more Muslims than Christians. Are you getting what I'm saying now? I attended St. David's Primary School and I know what really happened then. So the issue of school ten years sọ pé mo sọ pé kọ́dà temperature school padà sáwọn tó ní the only thing government máa ṣe pé wọ́n á check wọ́n pé kò sí discrimination. Èmi wọ́n dẹ̀ máa mójútó school yẹn ju bó ti wà lọ ẹ wo bí wọ́n ti bá gbọ́ school jẹ́ sí. èmi tiẹ̀ fẹ́. Let me mention some of these schools. èmi tiẹ̀ fẹ́ kán dá padà reason tèmi dem fi sọ bẹ́ẹ̀ ni pé in those days tá àwọn primary school between 1977 to 82 ní primary school ọbagun àwọn orin kan wà tá a máa ń kọ àwọn orin inú ìwé àwọn kìíní ẹ̀ máa ń gbin àwọn ẹ̀ máa ń gbin sop nǹkan kan kò sá assembly mọ̀ ní school kìíní ẹ̀ máa ń gbin ẹ̀ máa ń gbin ìbẹ̀rù àwọn wọn dá lọ mo lọ wọ ọmọ mi nípàdé nígbà tó mo wọ àpàdé ṣe understand mo wá béèrè ẹ̀ àwọn ló wà láàrin àwọn ẹgbẹ́ àwọn student kan sọ wọ́n wà láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ̀ yẹn nípàdé ń bẹ̀ yẹn nígbà yẹn àwọn Christian lọ lọ́tọ̀ àwọn Muslim lọ lọ́tọ̀ you have divided us. ara tẹ́ mi sọ ni pé ṣé ríru nǹkan bẹ́ẹ̀ ṣé ríru báwa wọ́n ṣe. àwọn bá wọ́n ṣe máa ń ṣe mo rántí pé ìgbà táwa ní Coca Memorial High School every Friday àwọn màlíìmù àwa kọrin AUD ọba àgbọn àwọn màlíìmù wà ń bẹ̀ níbẹ̀ wa priest wa máa wá látàgbéga wọ́n ń gbin ìbẹ̀rù Ọlọ́run síyàn lọ́kàn wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan míì tẹ́yẹ lè ṣe nu ayé yìí o ẹ mọ̀ ìtòsí ẹ̀gbọ́n ọ̀run ló máa ta o ibi wọn kò sí yẹn mọ́ ní. ìtẹ́ ìsọ pàdé ìjọ nìyẹn religion teaches you morals. ẹ ti kó gbogbo ẹ lọ àwọn wọn ṣe yahoo. mo jẹ gọ́vnọ̀ nísìn ṣe religion mi inú wà mí ló ti máa ṣẹlẹ̀ mo jalè mo ṣe kínní kan tán kọ́ mi ṣùgbọ́n tí n bá débẹ̀ tí mo bá jalè òfin ni ó di pẹ̀lú mi o. that is it.
kì í ṣe díẹ̀ ní ojú because lọ wọ́n ti wọ́n èèyàn. wọ́n ti wọ́n religion yẹn ló máa Bẹ́ẹ̀ni. atọ́nà ní religion Kò sí nípa ìwà gbogbo yẹn mọ́ ń sìn. ṣẹ́gun òfin nípa ìṣe ni o atọ́nà nípa ìwà ní religion ṣùgbọ́n constitution nípa ìṣe Baba. whatever you do will be binded by the law. Nínú church ni mercy wà níta justice ni if you fail to do anything the law court Ọgbẹ́gbẹ́ wọ́n gbéná léyàn lórí ṣùgbọ́n tẹ́ bá ti lè fi bẹ̀rù sínú ọmọ láti kékeré ẹ̀rù ó bá yàn ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ sí náà ẹ̀wọ̀n tó wà obtainable ní society. even look at the churches themselves what fella said imam de gbalagbon pastor dey enjoy so parọ́ ni. I'm sorry to say this. no so gbogbo parọ́ àwọn ni. tó lọ yẹn ṣẹ́wọ̀n jìyà wọn tó lọ bá president ṣe tó wà ní ṣẹ́yà hàn. You cited an example when you went to a church now. Ṣé ẹ rántí? What are you talking about? Kò sí baba jambu olóyèdè tó kúrò ó ní national mosque l'Abuja tó bá ti ka owó tán 25,000 wọ́n rí wọ́n nígbà tó dijọ́ kan wọ́n wá máa kó 25,000 náà sínú kíní sadaka tàbí wọ́n wá kó síbẹ̀ nígbà tí wọ́n declare náà 25 wọn náà wá èmi gangan 25 mo fi síbẹ̀ bó lẹ́sẹ̀. ó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì kan tó lágbára náà tẹ́ pé àwọn aṣọ́nà inú mọ́tò náà ló ń da owó sí àwọn àtúmọ̀ ìyàwó tó ti kó báyìí. ìyẹn ẹ̀wọ̀n tí pépà gbé ẹ gba owó tán ní church lẹ́kọ̀ọ́ ní mention church yẹn I read it in the paper pastor wa nìkan lọ kówó sẹ́yìn búùtù àwọn ọmọ tó àwọn ẹ̀dá wa bẹ̀rẹ̀ pé sà lásán di akọ́sẹ́ ibo lówó ìgangan ẹ̀dá kó lẹ́yìn búùtù yẹn bó nílò eléyìí no ẹ já owó sílẹ̀ ẹ̀dá sàkáǹtì ó ní okay this is my church bóyá kẹ́ ẹ máa lọ bò mí. private church. bí bàbá ń pín ọ àwọn owó eléyìí tó jáde lẹ́nìí àádá nǹkanrú à ń gbé owó yìí lọ sí tàbí gbogbo dẹ́pà sí ẹ jẹ́ ká jọ kì í ṣe pé àwọn ẹ̀dá làwọn fẹ́ sá owó ni ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ kí lè. accountability is that do we have accountability in church. ó wà nù pépà gbé ńgbà yẹn náà. even though Catholic is different on a more serious note. no they are government làwọn. government the Catholic is the way they do things and Catholic Anglican Methodist. gbogbo wọn bẹ́ẹ̀ Baptist ECWA Baptist. márùn ni no àwọn Orthodox yẹn no accountability ó dẹ̀ lè rí kan tó dẹ̀ ní gbogbo àwọn tó dẹ̀ lọ yẹn gbogbo àwọn tó lọ ọ̀nà anẹ́kànkàn yẹn tó lọ bá president olùrè tí ó kàwé nù wọn o. that is it. the list wà ní wọn ló ní PhD ní gbogbo wọn. ọ̀ọ́nì kàkiri bó wà lọ sí. wọn akíkọ̀ nípa kúrútù kì í ṣe pálọ̀ ń pè mí ní wọ́n bẹ̀ sí wàásù vocation ni Catholic kò nípa kúrútù so when they talk intellectually but there must be limit to. ibi tí yàtọ̀ fi wà níṣẹ́ pé kì í ṣe adájàbá ẹ bá dé níṣẹ́ ẹ dálẹ̀ ẹ bá dé ràgbèjì ẹ bẹ̀rẹ̀ sọ́ọ̀sì ìyẹn kọ́. kílẹ̀ sọ. ọmọ wo ti yá wọn ṣáàtì gáyà sí ẹ. kò yé wa mo lè danglin kalẹ̀ lẹ́gbẹ̀ẹ́. honourable speaker honourable collector èmi ò ní sọ ní sọ èmi fẹ́ kó yé ó gọ̀sùn lọ́lọ́ ń pè ló bá dá sọ́ọ̀sì náà kò sí lẹ́kọ̀ọ́ kankan kò lẹ́kọ̀ọ́ even nínú Bible ń gbà tó lọ́ọ́ pé Elisha ṣó ń gbọ́. ṣé kò lọ train lọ́dọ̀ Elijah ó train lọ́dọ̀ Elijah ni. ṣé Joshua train lọ́dọ̀ Moses ni. are you get what I'm saying. when God called kí lórúkọ ọkùnrin tó máa ń pààyàn Sọ́ọ̀lù to the Paul he went to Jerusalem to train under the best teacher of his time. Barnabas àbí kí náà mo fẹ́ láti orúkọ wọn tó ń lọ náà bó ṣe rí nìyẹn. ẹ jáde òkè lọ. Akidibo 88.7 FM. tiri ni o tiri bàbá òyìnbá tiri kò sẹ́yìn méjì tó ń jáde ẹ̀ o tiri ni. Optiman power return Optiman week 2026 ó dé ẹgbẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ celebration galore ni pẹ̀lú oríṣiríṣi ètò tá a ti là lẹ̀ lọ́jọ́rú wẹ̀sì ọjọ́ kejìlá oṣù kẹjọ August 12 ọdún yìí 2026. ìkẹ́ ẹ̀sìpọ̀tà ẹ̀tọ́tàgàdé ń bàdàn. kọjọ yẹn máa fàmì ẹ̀yẹ ní àwọn kàkàkàkà pèdèpèdè nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́la. tẹ́ bá wọn lóko ọ̀tọ̀kùlú jankan láwùjọ. Alhaji Tiri Alamu Agbọ́lágadé ọmọ Pàṣọ bàbá jẹ́jẹ́ lélẹ́rẹ̀ wà lọ́jọ́ náà. Ankara Tamu àti Paasi ní Lisa láti wọlé o. àwọn olùgbàlejò ní Mẹ́gàjì Kọ́lá olóòtú adarí ẹgbẹ́ FIBA lórílẹ̀‐èdè Nàìjíríà. Alhaji Ọlálọ́mí Àmọ̀lé. Olóyè Níyì Akínbọ́dé Ológbòjò. àwọn ibi tẹ́ ti lẹ́ra sọ Ankara Tamu rà rẹ̀ o. FIBA office ní Osana Plaza. tó wà nọ́mbà 28 opposite NNPC Sango Ìbàdàn. àti ọ̀nà FM Ìbàdàn. ẹ̀yin t'Ògbómọ̀ṣọ́. aṣọ FIBA wà ní cooperative building. lọ́dọ̀ ariwo kọ́. ẹ̀yin t'Ọ̀yọ́ Aláàfin. ẹ máa lọ sọ́fíìsì alàgbà Báyọ̀ Sàngótìkù. ọ́fíìsì Olúwayẹmí Sísàká olórí àgbà. ẹ̀yin ti Sẹ́yìn.
aṣọ fífẹ́ wà lọ́dọ̀ alápẹ̀pẹ̀ òkè ọ̀la ìsẹ́yìn fífẹ́ week 2026 lábẹ́ alága wa àjọ kẹ́kọ̀ọ́ sẹ́mẹ́ni sàkóra pẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ̀pẹ́ alága kọ́mítì aziz kùsìmọ̀ ọmọjọ́dádì sórí aago 08088181892 àmàrètí yín o. a ti ń retí ẹ̀ ti pẹ́ gbogbo wa la ti ń fojú sọ́nà pọ́jọ́ wo ni ó dé ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ ó ti dé o Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhun Ọlọ́run bẹ́ẹ̀ ni gbogbo wa la panupọ̀ tá a pẹ̀mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa gbogbo wa pátápátá la pàtàkì Ọ̀yọ́ ń pè ọ́ ó ti tún àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa àkókò ti tó ẹ mú fóònù yín ó yá ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín ẹ download ẹ register ṣùgbọ́n o ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun Oríyọmí Hamzat lórúkọ mi ìkan parapọ̀ ìkan mọ́lé èrùn parapọ̀ èrùn màgìyàn àìrìnpọ̀ ní jọmẹjọ níyà tọ́ka bá ṣáájú típa mọ́lẹ̀ tẹ̀lé tí ṣèbí wa ń wọ́ ruru bọ̀ lẹ́yìn ta ni ọ̀dọ́mẹjọ lọ́nà àgbájọ owó la fi sọ̀yà ẹ̀yin èèyàn wa àkókò ti tó mẹ̀kúnnù ṣetán àwọn náà fẹ́ ṣe bẹ̀bẹ̀ lónílé lálejò lọ́kùnrin lóbìnrin ọmọdé àtàgbàlagbà tó o bá ti pọ́ ọmọ ọdún 18 dáńlódù Ọ̀yọ́ ń pè ọ́ lórí Apple Store àti Play Store rẹ̀ ṣe bẹ́ẹ̀ kó o tẹ̀lé gbogbo àwọn ìlànà tó wà ń bẹ̀ kí wọn náà di kan nínú àwọn tó ń béèrè fún ìjọba àwa ara wa èyí tí ó ṣe tonílé tàlejò láǹfààní nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́ ń pè ọ́. ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. Akidigbo 88.7 FM. ok ní kẹ́hìn béèrè question kan nígbà tí kìnìún yẹn lọ ní pé àwọn clergymen pé tí wọ́n sọ tọrọ to the authority that's nǹkan tọ́lọ́ ń pè wọ́n fún nìyẹn. Are you get what I'm saying? But there are process for everything in life. Kò ń ṣe bí àwọn éèdì tí wọ́n ní sọ̀rọ̀ tàbí àwọn ẹ̀sẹ̀ tí wọ́n ní sọ̀rọ̀ but the clergymen were supposed to be a reflection of the society they belong to. Are you get what I'm saying now? There should be sometimes they are supposed to plead intercessor ni wọ́n stand within the gap between the congregation and God and also being able to talk to the leaders. But tí Bible sọ ní pé ẹ máa gbàdúrà fún àwọn olórí but different kinds of prayer ló wà. At the same time they should intercede on behalf of the people. Intercession náà ni pé kán lọ bá gọ́ọ̀mẹ̀ntì pé àríkàbá but there must be a process and there must be ways of doing it. Jòhánù nínú Bible tó lọ bá ọba Hẹ́rọ́dù tó sọ fún pé ìwọ ọgbà ìwọ́yàwó ìta ló ti lọ pariwo ó ṣe kíní kan. He never lived to see the outcome of it. I'm not saying that should be the issue though. I'm only saying there are different ways of communication. Are you getting nígbà tí Elijah sọ̀rọ̀ ó ṣàwọnú gbọ́lọ fún Ahabu ni o. àti Jezebel fẹ́ kọ́. àti nígbà Jezebel ìyàwó ọba lásán ló fẹ́ mú ó ṣàwọnú gbọ́lọ ni. a lè rí àwọn other prophets like Amos and every other one tó pé like Jeremiah and all the rest that they will speak authority. They will speak to the authority and they will listen. wọ́n máa ń jìyà náà. ẹ̀wọ̀n kò sí Jeremiah lọ ẹ̀wọ̀n. kò sí ẹni tí ò lọ ẹ̀wọ̀n ní gbogbo wọn. nítorí pé àwọn tó wà gọ́ọ̀mẹ̀ntì ìjọba èèyàn ni kì í ṣe ìjọba Ọlọ́run. ok ó dàbí ẹni pé òun ni ẹnìkan náà ń béèrè bíi pé honourable speaker ẹ̀yin náà lẹ ní káwọn olùṣọ́àgùtàn yìí àwọn pásítọ̀ ni àwọn àfáà ni. mo ní ká má ṣe politics ni o. kí wọ́n mọ̀ sọ tọrọ kì í ṣe sọ̀tọ̀ fáwọn ọmọ ọjọ́ wọn. wọ́n gbúdọ̀ mọ̀ sí. fáwọn tí wọ́n bẹ nígbà can I tell you something? The president belongs to a church. ṣé nǹkan tí mo sọ fún ẹ. àwọn tó wà ní abẹ́ mi when they come I will tell them if you are in office and you are doing this you go to hell. If you are doing this you must change your ways. o gbọ́dọ̀ jalè o gbọ́dọ̀ wà accountable wọ́n sọ tọrọ nìyẹn because àwọn tó wà society wọn náà lọ rule. sáméjì ò ń ṣe kínní ni sáméjì ò kí ń ṣe catholic ni. tí wọ́n. ṣé ọ̀dọ̀ sáà ṣé kò sí tó bá di nípa sòtítọ́ fún un. wọ́n ṣètò fún ọmọ ọ̀dọ́ lọ. fáwọn tó wà ní àgbàṣe. wọ́n lè lọ sòótọ́ gan fàlàṣẹ kò sí nǹkan tó ní kan máa. ni mo sọ pé tí ẹ bá rí ìránṣẹ́ Ọlọ́run tó bá fi lè dìde tó lọ bá aláṣẹ ó gba instruction ni rema wà ní pé go and do wọ́n máa ń jókòó ní ẹ̀yìn lẹ́wà bá wọn ẹ ti get ẹ̀sìn but tán bá fi lè dìde lọ bá yín. if you heart out of emotions emotion máa ń pààyàn dànù. so n tó kò sí nǹkan tó bá dìde lọ sọ. then gbogbo àwọn ọmọ ìjọ so gbogbo ala belong to a church gbogbo ala belong to a mosque
kí lè sọ mọ́ṣáláṣí fún àwọn ọjọ́ yín. morals ní ibẹ̀ láti teach morals. moral ọ̀nà ń gbé dénú ìjọba. ṣé ẹ̀ ń encourage pé kán máa jí owó ni àbí ẹ̀ ń sọ fún wọn pé. mo mọ Adébóyè when Osinbajo was in government ṣé you understand he goes to church and mo rẹ̀ pé Adébóyè máa ń pa sọ̀rọ̀ ìgbà báwo ni kílẹ̀ tẹ̀tún ṣe báyìí speaking to the authority indirectly gbogbo olóbìnrin ọ̀sìn ìjọ kan ebi ń kówó lọ níjọ yẹn wọ́n kówó lọ níjọ wọ́n kó fún pọ́npọ́n wọ́n kówó fún jọ wọ́n ní kán kọ́ building kán kọ́ gbẹ mo mẹni tó refuse owó rí táwọn gbé owó ìdààmú àfúntániyẹ fún 20 million tó ní iṣẹ́ tó ń ṣe òwò àrántí lé ń bolo ti rówó yìí owó yẹn kan wà ní onímọ̀ gbé nǹkan ẹ̀ lọ. Because you cannot explain where you get this money can you please take it away. Pastor kan ló ṣe bẹ́ẹ̀ ó teach morals ni mélòó ló lè ní wọ́n gbé 20 million mélòó ni wọ́n ló lè ní take the 20 million away. no wọ́n mọ̀ ń béèrè náà wọ́n mọ̀ ń béèrè pé what. àmọ́ ní mélòó how many of them. pé what your deal kí ló ń ṣe gan irúṣẹ́ wù nǹkan. so teach morals in church àwọn tó bá lówó lè fi ń joyè bẹ̀rẹ̀ mọ ibi tó ti rówó àwọn tó bá people who are righteous fi wọ́n joyè. níwọ̀nba kó tó di pé a lọ ṣe ojú òpó lẹ̀ fún àwọn aráalé láti bá a dá sí ẹ jẹ́ kí a dé ọ̀dọ̀ àjọ òfegè tí rep ń ṣe ìwádìí lé lórí wọ́n ní èèyàn kan olókoòwò kan farahàn níwájú àjọ náà tó sì ṣàlàyé níwájú ìgbìmọ̀ yẹn wípé about 400 million naira lòún san fún contract tó ń fẹ́ gbà lọ́wọ́ DG PFIPC 400 million naira ó ní wọ́n ní àwọn ò gbé iṣẹ́ àkànṣe kan fún òun lórí ọ̀rọ̀ okòwò yẹn pé òun ò bá wọn ṣètò ilégbèé fún alága àjọ yẹn ilégbèé tí ó mọ̀ gbé wọn ó ṣe fọ́níṣọ̀ ọbẹ̀ wọn ó ṣe gbogbo ètò láti wá lè jẹ́ kí contract yẹn bọ́ sí i wọ́n ní àwọn scam òun of 400 million naira ó lóun sanwó lẹ́ẹ̀márùn lórí pẹ̀lú lè rí i pé àwọn ò gbé iṣẹ́ àkànṣe renovation of fún òun tóun dẹ̀ padà rí abala àbábọ̀ rẹ̀ ṣùgbọ́n láfikún ní tí kọ́mítì yẹn sọ ni pé àwọn náà ti ṣetán láti interrogate máa nìyẹn fúnra ẹ̀ but wọn ò sọ ibi tí wọ́n ti interrogate ẹ̀ wọn ò sọjọ́ tí ó jẹ́ wọn ò dẹ̀ sọ àsìkò tí ó jẹ́ wọ́n ní díẹ̀ ni pé ọ̀rọ̀ wà ní ẹjọ́ ẹ̀ ń tà ń sọ ẹ̀ wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ń tà dẹ̀ ń sọ nípa separation of power pé àwọn ò lè sọ pé dandan lá kí wọ́n mọ̀ gbé bọ̀ wá sọ́dọ̀ àwọn nígbà tó jẹ́ pé wọ́n dá dúró lómìnira ara wọn àwọn náà dá dúró lómìnira but àwọn ò jọ sọ̀rọ̀ lórí ibi táwọn ti lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún undisclosed location and date. ìgbà tó ṣe pé ó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá táwọn dẹ́yìn ti mójútó lọ́wọ́ legislators náà àwọn náà fẹ́ ṣe tiwọn. this is just to jẹ́ káwọn aráàlú mọ̀ bí tí ó dà kán jẹ́ kán yanjú bẹ́ẹ̀ tó bá dẹ̀ pé wọ́n lè fún preference pé at least ẹ lè sáré wá ṣe nǹkan tẹ́ ṣe kó tó di pé wọ́n máa gbé ojú ẹ̀ lọ sí kóòtù wàhálà máa tún bẹ́ síta wọ́n lè ṣe ní tí mo kàn rí pẹ́ nìyẹn ni mo nígbàgbọ́ pé kò lè dá kínní yẹn ṣe it is not possible for me today and I announce department or agency kan láì bá ṣe pé àwọn kan bá fún mi ní backing láti government wípé ó yá tẹ̀síwájú I am not talking pé Fẹ́mi Gbàjàbíàmílà no ó lè mọ jẹun gan ẹnìkan gbọ́dọ̀ bá tó fi rí ọ́fíìsì gbàǹbi tó gbà ẹnìkan gbọ́dọ̀ bá kẹ̀ mo mọ̀ pé ńgbà tán bá tanná wálẹ̀ dáadáa àṣírí ó tú jáde. Jerry, when tipa about it was centered to the center ju problem ta máa ń rè ẹnìkan gba lẹ́tà tán ni a president letter ti wá tán bẹ̀rẹ̀ sí sáré kiri gbèrègbèrè ọpọlọ wọn nìkan check back àwọn tó dẹ̀ check back central bank tó check back pé kìíní kankan kàbẹ́ yẹn àkáǹtì yẹn wọ́n ní ká open àkáǹtì fún wọn mú lẹ́tà wá àwọn náà open àkáǹtì yẹn ò lówó nú ẹnìkan ló fún lọ́fíìsì ṣe rí the issue of nǹkan tí àwọn National Assembly sọ I reason with it but at the end of the question tí ó jáde lórí ọ̀rọ̀ yìí àwọn ọlọ́pàá ń ṣe investigation wọn lọ́wọ́ EFCC ń ṣe lọ́wọ́ it's now going to close to a month now we have not heard of anything ICPC ń ṣe investigation ICPC we have not heard of anything now mo bọ̀ now ẹ̀yin náà à ń ṣe tiyín according to the law náà ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá ó ti wà ní court ó ti wà gbogbo ẹ̀
ẹ̀yin náà wọ́n lè ṣe open kìíní bẹ́ẹ̀ ó máa abẹ́nú náà làwọn náà máa ṣe ti máa ń pè mí wọ́n declare ultra bias tó àpò náà ṣe. so ẹ̀ka lè tún máa gbé mi dìde kó jẹ́ pé confession níta kó má lọ against nǹkan tó ti ń ṣe ní court whatever so it's better kó yẹ pé wọ́n ṣe bẹ́ẹ̀ but àwọn ohun náà ti pè. wọn àdé tí ì sọ. wọn àti náà wípé nígbà tó ń pè àwọn èèyàn tán ní kọ́ testify kan ṣe gbọ́ ẹ̀. níwájú ní kọ́mítì wọn rẹ́pù. àwọn ti pa àwọn èèyàn. wọn kí ní àbájáde. iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ lẹ́wọ̀n. kí ní àbájáde excuse me pé sọ ìkànnì is a mistake on our part so ó dẹ̀ lọ bẹ́ẹ̀ náà nìyẹn because it's a mistake on your part. mo bá give excuse me pé àwọn òde mọ mistake dẹ̀ ní o. àwọn kan ló ní kí màá yẹn mọ̀ nsọ wájú àwọn kan ní pé mistake yẹn. they should be fired. that's it. wọ́n ní kó ṣe mọ̀ ṣẹlẹ̀ o wà bí o gba lẹ́tà o fọ̀lú ẹ̀ o wá ní mistake ni they should be fired. irú country wo lélẹ́yìí. kò sí different. tó máa ṣẹlẹ̀ náà nìyẹn later bóyá wọ́n máa padà. ṣe pé ìgbà tí wọ́n ti parí. ètò ọ̀rọ̀ ẹ̀pùsẹ̀ kan táwọn ìkan ní mistake ni táwọn ìkan ní kan táwọn ní ó yá mọ́ lọ mistake ni. wọ́n fẹ́ tètè lé ọ kíákíá nù. ọlọ́run jẹ́ kí nǹkan jáde ń bẹ̀. 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá látìlẹ̀ 07041001887 fún ẹ̀yin tẹ́ ń wò wá látìlẹ̀ òkèèrè +447405697158 +447405697158. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ já gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. hello ẹ ti wà ń bẹ̀ o. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sir. ẹ pẹ̀lẹ́. yes sir. àti ìjẹ̀bú mo kí àwọn bàbá wa méjèèjì ọlọ́ọ̀bà aláàrùn yóò gbà pẹ́pẹ́ yóò jẹ́ kárí wọn dènà wọn bọ̀ ọmọ pẹ́ wọn bọ̀ ọmọ dènà nígbà tó bá jẹ́ iṣu ọmọ bá ń jẹ náà kò ní sí wọn lẹ́nu wọn ò ní jẹ oúnjẹ ọmọ ń dùbú láìsàn agbára ọlọ́run. mo ti ń rí ẹni tí ó analyse ọ̀rọ̀ lórí rédíò number 1 ni wọ́n kódà mo sọ láàárọ̀ èkó tó di pẹ́ bẹ̀rẹ̀ ètò mo ní tó bá jẹ́ pé bàbá wa bá jẹ ọ̀nàrẹ́bù níbì kan wàhálà wọn ò ní ẹkú mẹ́wọn ò ní jẹ́ wọn ó dúró because wọn ò ní jẹ́ wọn ó gbádùn nti afẹ́ ṣe ní aburú wọn ò ní jẹ́ wọn ó rí ṣe tó wọ́n wà ìdíǹsì wọn akọ́lọ́ ọba kọ́ bá ní fún wa ọpọlọ wọn kọ́lọ́ mọ́jì ọ̀dà àbúrò àmín ẹ ṣeun àgbádùn wọn gan ni o. ẹ ṣe gan sa. hello. hello. yes sir ẹ káàárọ̀ sir. ẹ káàárọ̀ Alhaji Kazeem ló sọ̀rọ̀. láti su Kazeem office ní Ìbàdàn bí. ẹ káàárọ̀ sir. ẹ pẹ̀lẹ́ o ẹ kú àtúnṣe ìlú o mo kí gbogbo àwọn alàgbà méjèèjì. yes sir. onírẹ̀yìn o. àmín sir. ṣe rí àwọn ọmọ Nàìjíríà kí n má gbàsìkò. Ọlọ́run ní jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ní sùn ká dorúkọ bìkan náà. nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ẹlẹ́sìn dé a ti pariwo kí àwọn ẹlẹ́sìn kan má dá sí ọ̀rọ̀ òṣèlú kan má máa campaign against òṣèlú kan sí kan àmọ̀ràn advice ní kan máa fún wọn kó dẹ̀ máa fàdúrà ràn án lọ́wọ́. nígbà tí olórí ìjọba ń kóòtù ìjọba ṣe kóòtù ara wọn gbà tí president wọn fi private jet ẹ̀ kó dọ́là lọ sí South Africa. It's part of beginning of the end in Nigeria. Báwo lè bí o ṣe nípa ọmọ Nàìjíríà? Àwa ara wa náà là ń pọ̀ sí ẹ̀. Ẹ ń lọ sí Mecca ọ̀fẹ́ láti àpò ìjọba. Ẹ ń lọ sí Jerusalem ọ̀fẹ́ láti àpò ìjọba. Báwo ni o ṣe ní àfẹ́ ti ọmọ Nàìjíríà? Ṣé lórí ìjọba ló kọ̀ sí gbogbo yẹn? Tó bá dẹ̀ ṣe fún yín, ẹ máa gbógun tiwọn náà ni. Ẹ̀yin náà ẹ announce pé Mecca ọ̀fẹ́ o. Jerusalem ọ̀fẹ́ o ẹ fẹ́ mọ́ ìwádìí dọ́là tó kó lọ sí South Africa lọ́dún nígbà ayé Jonathan àgbàbọ̀ èdè ní ara nǹkan tó wà fẹ́ tiwa nìyẹn ó wá jẹ́ pásìkò campaign ni wọ́n lọ sọ̀rọ̀ against the party kan tó lóye pé president tó ń rúlu wa ló ní party yẹn ẹni kan má react kò sẹ́ tó dà sí Nàìjíríà mọ́ a lè má lè sọ̀rọ̀ bọ́ a mọ ibi tó fì sí.
so ọlọ́run ọba kó ṣàánú wa mo kí gbogbo àwọn alàgbà mo dẹ̀ kí olórí síámàní náà ọlọ́run á jẹ́ kí á ṣàṣeyọrí o. àmín ẹ ṣé sà. ẹ kú ètò. ẹ káàárọ̀ sà. orúkọ mi ni Afọlábí Ahmed Ọláwálé ọmọ bíbí ìlú rèé mo ń gbé Adéòjò estate ọlọ́run bá dánú jùlọ yóò máa fún iṣọ́ o gbogbo nǹkan ẹ̀ ń ṣe pamọ́ ni ẹ̀rẹ́ máa ń sọ pé ìtàn náà ni ẹ̀yin náà ẹ̀lẹ́ ń kọ́ lẹ́ẹ̀lẹ́ yẹn ní agbára ọlọ́run ànábì ìsálẹ̀ lọ́wọ́ sálà oníjọ́ ọlọ́run bá ti ọlọ́ni ire oníkọ́ ọlọ́run fi ẹni ire tiẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ni ire tọ́lọ́run fi ti orí ọmọ náà gbogbo yín pátá náà ní í ṣe lásán gbogbo bẹ́ẹ̀ dẹ́ fẹ́ kó Nàìjíríà orí oníṣẹ́ yìnyín lágbára ọlọ́run àtàwátà ń pè náà ní ó bá ti ń fẹ́ sùúrù ní gbogbo nǹkan gbà wọ́n dẹ̀ tó ń sùúrù tí a bá ṣe àtibọ̀tán rẹ̀ ní òdà fún yẹn ni lágbára ọlọ́run àti ìjọ lásán àádìlẹ̀ lérí wọ́n la mọ́sá láò láfọ̀átà èyí lábìlá ìdásí wọ́n la Jésù Kristi Olúwa wa àmín ẹ̀mí orúkọ Jésù. ẹ sọ kìíní ṣe mọ sọ gan ni ẹ sọ. Ilabila Alazim alẹ́dì yẹn gan rẹ̀ ẹja lọlé Ilabila Alazim mo ṣe àpàdùn àní ẹ try mo dẹ̀ sọ pé àmín. ka national anthem. ewu nù wọn èyí tí wọ́n kọ́ wa ní primary school abẹ́lé ìta ìjọba kọ́ ní primary school táwọn lò lọ́wọ́ lọ́wọ́ báyìí. kọ arise ngbà no mo kọ arise díẹ̀ ṣùgbọ́n Nàìjíríà wíyé odi our old their native flag. ìlú lọ́dà wúlò. irọ́ àròpọ̀ mọ́. ó yà àròpọ̀ nísìnyí o. inconstant ẹ̀dọ́ oya Fẹ́mi máa bọ̀ ok. Nigeria we hail thee our old their native flag. flag bo flag ni. No, our own native word. Land. Though tribe and tongues may differ, in brotherhood we stand. Nigeria. I'm proud to say Nigeria. I'm proud to Comrade Fẹ́mi Babalọlá Ọbagun ní orúkọ. Thank you for coming. Ṣẹ́gun Ògúngbà ní orúkọ tèmi. Ẹ ṣeun. tó bá ti wọ house ìdáni kọ́kọ́ kọ́ ni. ìdáni kọ́kọ́ kápá oh god. Adenike ọmọ bíi ìlú Ìṣọ̀lá ló kọ́ mi ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókàn Wá láàárọ̀ yìí. Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnàná àti èrò àwọn olùdásètò kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù. Àgídìgbò 88.7 FM. Bàbá màmá o brothers and sisters má gbé kúrò ó dẹ̀ má yí kúrò because Àgídìgbò na the best station na the best station best radio station Àgídìgbò na the best station na the radio station tó ti dolúborí o Àgídìgbò na the best station ètò Ṣókàn Wá o kọ́kọ́rọ́ alátẹ Àgídìgbò lẹ́wọ̀n ti bọ̀ na the best station ògidì ìròyìn òyìnbọn eré ìdárayá Àgídìgbò na the best station kọ́ńbọ́ọ̀kì ìròyìn o àdìtú àti mú